Àwọn àṣìrò méje nípa ìgbàlà. Ìyẹn ni wípé àwọn nǹkan tí ìgbàlà ò túmọ̀ sí táwọn èèyàn fi ń pe ìgbàlà. Àkọ́kọ́, torí pé mo jẹ́ òṣìṣẹ́ ní ṣọ́ọ̀ṣì tàbí mo jẹ́ pásítọ̀ tàbí mo jẹ́ olùdásílẹ̀, àṣìrò ni. O lè jẹ́ pásítọ̀, ajínrere, òṣìṣẹ́ ní ṣọ́ọ̀ṣì, kódà o lè jẹ́ olùdásílẹ̀ kó jẹ́ ọ̀daràn. Kò túmọ̀ sí pé o ní ìgbàlà. Ìkejì, pé mò ń lọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kọ̀ọ̀kan tàbí mò ń lọ ṣọ́ọ̀ṣì déédéé ńkọ́ ni ìgbàlà o. Bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kọ̀ọ̀kan mo máa ń lọ ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n nísìnyí mo wá ń lọ ṣọ́ọ̀ṣì déédéé. Àṣìrò kejì nìyẹn o. Lílọ ṣọ́ọ̀ṣì lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí èèyàn máa lọ láàárọ̀ lọ́sàn-án lálẹ́ kò túmọ̀ sí pé mo ní ìgbàlà. Ìkẹta, ìrìbọmi, pé mo ti ṣèrìbọmi mo ti ní ìgbàlà. Irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ó lé orí igi àgbélébùú kò ṣèrìbọmi o. Jésù sọ fún un pé lónìí lọ pàdé mi ní paradíṣe. Ìkẹrin, àṣìrò ìgbàlà, nǹkan tá à ń pè ní ìgbàlà tí èyí ṣe ìgbàlà. Mò ń gba sákrámẹ́ǹtì, ìyẹn ni pé mò ń gbára Olúwa ní ṣọ́ọ̀ṣì wa ní ọjọ́jọ́ ìsinmi tàbí lẹ́ẹ̀kan lóṣù. Kò ní túmọ̀ o. Èèyàn lè ṣèrìbọmi kó jọ́ mi èṣù. Kódà ọkùnrin kan nínú iṣẹ́ àwọn àpọ́stélì, Símónì oṣó, ó ṣèrìbọmi. Oṣó sì ni ẹ̀mí èṣù ń bẹ nú ẹ̀. Àwọn ìyá àjẹ́ ń bẹ ṣọ́ọ̀ṣì tí wọ́n ti ṣèrìbọmi. Àwọn ìyá àjẹ́ wà tí wọ́n ń gba ara Olúwa ṣọ́ọ̀ṣì. Àwọn bàbá oṣó wà. Àwọn tí ń ṣẹgbẹ́ àwọn, kódà pásítọ̀ tí ń pín ara Olúwa àti bíṣọ̀pù tí ń pín ara Olúwa wà tó jẹ́ pé ọmọ awo ni wọ́n. Àṣìrò ni. Ìkarùn-ún ò ní pé mo jẹ́ gbajúgbajà nínú ẹ̀sìn. Àwọn èèyàn mọ̀ mí nínú ẹ̀sìn, mo wá dá lójú èèyàn. Irọ́ ni, bí Níkódémù náà ṣe rí nìyẹn. Jésù sì sọ pé ó nílò láti di àtúnbí. Ìkẹfà, pé mò ń pa òfin mọ́. Tèmi ṣe wà yìí, mi ò ń dẹ́ṣẹ̀, gbogbo òfin mẹ́wẹ̀ẹ̀wá ni mò ń pa mọ́. Ọ̀dọ́mọkùnrin ọlọ́rọ̀ yẹn tọ̀ Jésù wá. Ó ní kí lóhun ó ṣe tóun fi níyà ẹni pẹ̀kun, yẹn ni pé kò ní gbàlà, ó sì ń pa òfin mọ́. Ìkeje, kéèyàn máa ṣiṣẹ́ rere. Pé èmi ìṣàbùrú láyé tèmi, èmi máa ń ṣe dáadáa ní ṣọ́ọ̀ṣì. Ìwọ ló ń gbówó lẹ̀, ìwọ ló ń ṣe gbogbo ẹ̀. Àwọn ẹni lẹ́ẹ̀rí, àwọn tí ọba lásọ mọ́ràn sọ fún wọn gbogbo nǹkan yẹn. Ó lè máa ṣe gbogbo ń tà ń sọ kó má ní gbàlà. Kọ̀nẹ́líù náà ń ṣiṣẹ́ rere, kódà olódodo ni wọ́n pè ń gbàdúrà, síbẹ̀ kò ní gbàlà. Tí fọ́nrán yìí bá ṣe ẹ́ lóore, ọ̀rẹ́ mi, tẹ like button, tẹ subscribe, kó o sì wá pín pẹ̀lú ẹlòmíràn. Yóò dáa fún ẹ lórúkọ Jésù.